won ni eni ti obi mo yara alejo lo ngbe oko ni wo arabirin alejo ni eni nu ile yi nitori pe ko so mo o loyun alara daleri wo eleyi ti mo gbe wa yi o ti loyun o oyun ti wa ninu e ohun gangan bayi ni iyawo ninu ile yi Today bi a se nde o ade werewere bi eji ale ade warawara bi eji owuro ade papa nkoko bi eji yaleta emi omo yin oro eyin oye yin ka ogunjo bi e de tun ka bo sori eto yin eto wa eto iriri tori iriri leto eto ni riri gbogbo eniyan to de wa ni ile aye patapata lo ni iriri kan tabi ikeji sugbon gbogbo wa la mo pe agba oluko ni iriri je gbogbo wa de je akeko ni abe iriri kan tabi ikeji nitori ko si bi eyan se ma wa nile aye ti ko ni ni ti e lara emi lomo yin ore yin aburo yin abiola omo bukola akin ka bo sori eto tin ko ni logbon eto tin la ni loye eto iriri lori eto leni e wa kan fidile tori ita fe gbe yewo leni eto to ma ko ni ni ogbon to ma ko ni ni oloye ni ta to bo eto na lo e je ka doke lo kini iriri e kini lawon nkan to nla koja ma mi kan nitori wipe eto iriri ti de ti o ma mu awon iriri e wa fun eko ilaniloye ati imoran iriri leto eto ni iriri e fi gbogbo atejise yi ati iriri ranse si ori number te wo lori amohunmaworan yi bako na e ma lanfani lati ba awon ojogbon nibi ta ti ma foro jomi to roro lori iriri yi ta de ma si ma ni ona abayo iriri leto eto ni iriri tun pa kaabo pada si ori eto yi nigba ti mo ka iriri eni ninu iwe to fi ranse si wa ore mi pe tori o lagbara pupo sugbon oro ki wuwo titi ka fo bebu eje ka lo sinu oro na ni ekunrere oro ti a fe mu so leni o dale lori iyawo ati oko ni igba ti won ma mora won oko onise kolabo ohun oju oluwa ni sugbon iyawo o sise ni ile ifowopamo si gege bi ade ti mo pe pupo ninu awon ton sise ni ile ifowopamo si apa won le mu ka oro aye won iyawo lo ngbe bukata bukata awon mejeji bukata awon mejeji o sanwo ile o sanwo ina o sanwo omi o sanwo ile gbogbo bukata ile patapata ni iyawo n gbe oko o de nise sugbon won feran ara won ko pe ko jina leyin igbeyawo won oju omo bere si ni ma pun arabirin yi ko lomo ko loyun ara odaleri gan debi pe o fe lomo ko lomo inu oko bere si ni ma baje inu iyawo na n baje pelu o bẹrẹ sí ni máa wá wọrọ kan fi ṣàdá o lọ sílé ìwòsàn o lọ sílé àwọn oníṣègùn ìbílẹ o lọ sí bó ṣe ń lọ sí ṣọọchì ló ń lọ sọdọ àwọn aláàfáà ló ń lọ káàkiri pé kóun lè rọmọ bí pé bó tiẹ ju ẹyọ kan kóun tiẹ lè rọmọ bí ó ṣe wàhálà títí pàbómà ni wàhálà ẹ ń já sí kò sí ìtumọ nínú gbogbo wàhálà tó ń ṣe kò yọrí sí ibi tí wọn fẹ kó yọrí sí kò pẹ kò jìnnà bẹẹ máa wọn ọkùnrin wa ó ti bẹrẹ sí ni máa nọsẹ síta pé bóyá ìyàwó òun ò lè bímọ kóun dán ta wò ẹni tí ò lówó o tí ò níṣẹ o ó bẹrẹ sí ni máa yọsẹ kúrò nínú ilé ó bẹrẹ sí ni máa dán ta wò ìgbà tó ṣe díẹ ìyàwó bẹrẹ sí ni máa fura pé kí ló ń ṣẹlẹ ṣùgbọ́n torí pé ó fẹ́ràn ọkọ ẹ̀ ó dẹ̀ ní ìgbàgbọ́ nínú ọkọ ẹ̀ ó gbọ́ pé ọkọ mi ò lè ṣe irú nǹkan báyẹn jàre ìgbà tó yá ẹ̀yin ará ilé iṣẹ́ ń bá wa lọ ṣàdédé ni ọkọ gbé
omobirin wa si inu ile ti ohun ati iyawo ejo ngbe iyawo ejo ngbe omobirin miran ni o ko nse omobirin ti yawo o ko de nse ara ile o ko nse ore o ko de nse egbon o ko nse aburo o omobirin miran nigbati so beyin o ti yawo ara ile pe gbeyawo mi wale o gbeyawo mi wale niyan nigba to gbeyawo mi wale inu yawo ile bere si ni ma baje koda gan se ni won le kuro ninu yara Benio, won le si yara alejo won ni eni ti obimo yara alejo lo ngbe oko ni wo arabirin alejo ni eninu ile yi nitori pe ko so mo o loyun alara daleri wo eleyi ti mo gbe wa yi o ti loyun o oyun ti wa ninu e ohun gan bayi ni iyawo ninu ile yi won wa bere si ni ma fitina ti obirin yi inu e bere si ni ma baje nitori pe ti e ba ka iwe to fi ranse si wa e mo pe eni to ko oro yi inu e baje lowo lowo inu arabirin bere si ni ma baje o bere si ni ma wo pe se iyawo ni o je un gbe bayi won wa fit na ti e sugbon ki lo fe se eni ti o lomo ko le soro gbogbo oro yi o je ki o ma inu e ma baje o bere si ni ma kan lominu ko mo nkan to nse mo ile ifowopamọ si iyen ti oloyinbo npe di bank to ti nsise ko le foju sise mo bi ko pade bise ngba ti ronu o ba papo iyen le wo bi ko pade bise bi ko ma le sise to ba de ibise bi kan ni o ya nkan ti ko se leleyin ko se nkan mi okun e o papo si ona kan bo se bere si ni ma se leleyin o titi won ba da duro lenu ise nigba ton da duro lenu ise o wa dabi pe o ti wa ni kolobo ko ni ifowopamọ sibi kankan ko ni ajeseku ko tun ni dunnu o wa fe di radarada sinu ile ko pe ko jina eyin ara ile ki ma forogun oko ati iyawo tuntun ni won ba bere si ni ma gbogun ti nigba ti o si owo mo ko tun lomo torohun lo nbo ko tele lo ba wo pe ah kaka keku ma je sese se la ma fi nsawada nu lo ba wo pe wo o ti su mi je ma lo lo ba bota ninu ile lai si nkankan inu ile to wo pelu owo to wo pelu ola to wo pelu oro ko si nkankan mo fun ki la wa n ba oro lo ni pe ibi ta n ba oro lo gangan ni pe nigbati ko wa si nkankan mo nita oko ti rise o ti nse dada je ma awon okunrin wa ko si ye gba tokunrin fi gbagbe obirin kan segbe kan pe wo gbe ye o se eyi a se o ku die pepepepepe iyawo wo pe o ye koko mi le ran mi lowo ninu gbogbo bo se bota yen na se lo ro pe boya oko won a wa be n wo a wa pada wa be ngba toko o de pada wa wo pe ohun o le pada lo be sugbon nigba to ti wa lowo to ti lola ti nkan ti danmoran fun won o wa wo pe abi ki n lo ba fun iranlowo ku ti e ran mi lowo a le ro igba seyin oju to ti mo ni ri be ko le lohun o mo ni mo o ro wo o gbe yewo ko fi lo enikeni o lo ba arakunrin o ni jo oko mi ran mi lowo mo ni di iranlowo saanu mi ku ti e je iye kan fun mi ki n le ma fi ta ọja mi arakunrin yi ko ti kun o o ni la ko si nkankan lọwọ ohun nkan pupọ de wa lọwọ e to le se fun iyawo e bi o ti e fe mo o si le ran lọwọ ko wa ran lọwọ arabirin yi wa wa ninu iya o wa ninu I need dunu je mo pe ti wahala ba po okan gan o ma n ṣaare arabirin yi wa kọwe si wa o ni kini ko n ṣe fun ọmọkunrin o la ti wa gbe wa ba yin le ni o eyin ara ile a ni ke jọ ke tu tete ke tu lọ sori ibi tẹ ti n wo wa lọwọlọwọ ke lọ sori Facebook Twitter ati Instagram wa ke tete ma fi imọran yin ke tete ma mu wa nitori pe o le jẹwo o de le jẹ mi abi oye yinka
so ti oro yi o ni agbara gan o ni agbara o o de ni ogbon to ma ko awata wa ni be ni gege bi obirin e ma je ki nkan kan ko dina ibi to tin je lona nkan to sara bi irin ni e to je pe iwo lo nbo o wa je ki wahala si o gbe sokan ya tori omo ni to ba bi mo na towo ko lo ma fi to be ni owo la fi to wa ki di pe only e ko ni bi to tin sise ko si nkan kan to ba ndun wa ni okan agbodo gbe debi ti a tin sise o da bo se ronu sugbon ko ri be ngba miran ti wahala ba po ju eda lo inu riro keyan ma ronu o le pa gbogbo nkan teyan ti lero pe ohun le se koda gbogbo ara ti o le da o le baje o le pa ironu o da ko le hun pe kon da hun kuro ni bi se ko le hun ko hun gba o gbaje lenu ara eniyan o le gbaje lenu ara be ni ko de hun be ti wahala okunrin ba po obirin ki le ronu dada ile to ba n toro e je ka jo gbe yewo eyin ara ile ti ile yin ba n dun lowo o si n don moran la yin laarin eyin atoko yin ni ti nkan o ba don moran ton e je ka fi oro bayi sapejuwe biola ni igba miran ti awon ko wa ba n munu wa dun a ma jokire inu ile a ma yo a ma korin my darling a ma ko mo bololu fe wale mo orisirisi orin lo mama wa senu wa sugbon e je ki ija kekere ko sele obirin te ma ri tinu e ma ndun awadi ninu ko di abi ko banuje ti obirin ba de banuje bawo lomo gan se fe duro si lara nibi ti inu ti n baje ti ko ti e ko mo nkan to fe se ko seju e pe o fi ise sile lodo ti ni o omobirin ni ma dalebi okunrin abobirin obirin ni ma dalebi lona wo tori pe to ba ti ri ibomi ta fun eni nitosi mama jeun be ni o n ba be kan je o be ni o bẹẹni o wa n di pe oun lo n di wahala fun le ni ti o rise se bẹẹni wa si koko wa kan silẹ ko to fi kan silẹ wo le lo fa to fi ri ẹbẹ ọkan wa o ri papọ bẹyẹn bẹẹmi se le ri inu gbọrọ si iwọ le ma ri inu gbọrọ si bẹ ẹni to n wo wa lọwọlọwọ o le ma ri inu gbọrọ si bẹ nitori pe to ba je pe ẹni to ni ọkan ni a wo pe kini mi o le wa para mi bi o n bimọ ma ma finu mi jeba ijo to ba se yanu ma loyun ma bimo a tun ma gbenu leyi gan to pe won tun ma wo pe o digba ton ba le obirin mi ton ba tun le koni lo agaga to ba je pe iyawo alarede koni lo o ani kini ja jawe funra wa nu ta ba jawe funra wa oni kaluku o le wa lo ni ilu e obirin ti o ba lokan abanuje mo n gbo o le derun fun obirin iru be ko lati ju sinu ile yen lona wo to ti padanu ise o loyun aro da leri oko to ye pe wo lo tun wa nbo o tun wa gbe obirin wa ka e mo nile to pe ye de wa nu oyun iru wa o ni woro kan le ma wo sinu ile top ti o obirin ba ko ja lo apo yen gugu bi o mo ri ko mo ri bi o mo kan gbe ani ko mo gbe so o ma su o ma lati fi lele be ni na bẹẹni ọkọ dẹ lè máa dúró lórí pé mi ò lé o a sọ fáwọn ẹbí ẹ pé àfidíkan mi ò lé o òun ló kẹwàá rẹ bọta kò sí kan tí mo fẹ́ ṣe sí. Àwọn ọkùnrin wà yìí ti ẹ burú ọkùnrin a máa fojú àti ara sọ fún pé kí ló ń ṣe níbí ṣùgbọ́n ó ti le nínú ọkàn ẹ ó ti le ẹ dúró ìgbà tí ò bá wọ yàrá tì mọ ṣé kò tí ì le ó ti le ìgbà tí ò bá jẹun ẹ mọ ṣé kò tí ì le ó ti le ìgbà tó bá ń bá obìnrin míì ṣeré àwọn obìnrin gbóná ra díẹ púpọ nígbà tí kọkọ mi máa bá obìnrin míì ṣeré níwájú mi kó má rí tèmi rò ó ti lé mi kúrò nílé ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ bèrè nǹkan tí kókó ọ̀rọ̀ tí mo fẹ́ ká sọ lórí ọ̀rọ̀ yìí àti ìrírí ẹni yìí ni pé ṣé ó yẹ kí ó kúrò ní inú ilé
toko e o le ka ti e kokon mo oro yen lati ibe yen na pe so ye ko ti e kuro ninu ile ti oko e o ti le pe ma lo se e ko ti kuro ninu ile ni ti temi o o ni lo ah nkan to le mu mi lo ni pe boya eru ati ma ba mi pe komo obirin ton ti e mu wa yi ko ma pa mi sugbon so ti fi oro na so ti fi tu awon ebi oko e leti so ti fi tu awon ebi ti e leti ko to di pe o to kuro ninu ile lo to ko bimo eni ti o ba de bimo lode oko awon bi oko gan amo won ba ti e mo won a gbo awon bi oko gan won le mu ile aye su koda o le je ye oko abi baba oko abi egbon oko ababuru oko lo ti oko to ni wo o lo wa lomi ngba ti oro ba po lori omo se ko ni lo wa lomi ko to wa san sin ni pe se asisi e ni lati ku ni ile oko e mi lasisi e ni lati kuro ninu ile oko e sugbon ko ba fi ko to kuro ko to di pe oro ri bayi ni ko ba ti daro ati fi lo awon ti o loye ninu oro yi se ko nku abi se ki nkuro abi ki ma farada ko rorun lati farada obirin mi ninu ile ko wa lo je ile kekere boya bi awon ile ti yara alejo a wa yara oko ati yawo pelu ibi ti won ti le gba fefe ton ti le wo ero amohunmaworan kankan eyin ara ile o nkan te le gba mi o le gba be ni o omobirin mi o dalebi to fi ko mi ile o eyin ara ile mo lero pe ba wa ka lo ibanuje to kere to tobi ko ni je tiyin ko de ni je temi lori oro omobirin yi fifi foju ri awon mejeji lasan ninu ile o ti paku be ni o be so ba de sora de ni won le pa ohun na fun ara re tori pe o gbele ko mo gbe o gbe ton ko mo gbe omobirin ton fe wa o le ja omobirin o le ti ma ja omo ti won oneko a ma konrin owe lo a ma konrin owo bio nkan to le se na ni koko onu le oye yin ka biola awon okunrin kan wa to je pe won le ma ro gan pe awon omobirin yi ni o je ki ni lari ni abi kadara mi lo nlo ni abi won ba se nkan lati le won wa orisirisi lawon ebi e le ma so fun ta fi ro pe tori okunrin to ba ni ife yawo e denu o ma soro fun okunrin be okunrin le ni obirin nita o sugbon o ma soro fun okunrin be lati lori laya lati gbe obirin mi wonu ile lai ti ko yen sile ni abe ofin gan ko fa lohun ofin ogba yo fa aye gba o ti ofin o ba ti tu tun won ka awon mejeji ka omobirin yi leto o leto si ohun gbogbo ti okunrin yen ba ni ti ofin ba wa tori ti omobirin ti olohun ma je ka ri ko se dada ti okunrin yen ba ku leni ti omobirin yen ba yoju sibe iyawo ni o ah iyawo alarede ni iyawo alarede iyawo ton jo fera won ton jo bere pepe ni o ti ofin o ba de tu won ka o ti le so pe awon o kin so pa ti iyawo mo ah ti pe ti ofin ba wa tu won ka na obirin yi si leto si idaji ohun ti okunrin yen ba ni oro yi gba ka gbe ro daada ki a to da ejo e tori pe ti a ba ro daada a ma si so a de si lori eto yi lati si so a wa lori eto yi pe ka le gbara wa ni iyanju ka le kora wa logbon a fe gbo lati enu eyin ara ile a fe gbo nkan ti e n ro lokan kini e le ba wa so si oro yi e ma gbagbo pe iriri the show ni a je ni Facebook, Twitter and Instagram e lo kun si wa nibe e lo gba arabirin ni moran e je ka gbo ero kan ti yin na to ba je pe eyin ni kin le fe se eyin ara ile mo lero pe eri nkan ko lori gbogbo oro ta ti so kale yin elele ni oni gba se wa se o amen iriri leto eto ni riri a o le pari gbogbo oro yi to le ni tori oro yi o fe banta banta ni oro to wuwo ni oro to je pe a le pari ton le ni ba bere a ni pari ton a ni pari e a de fe gbo imoro eyin a te n wo wa lowo
a fait mo bi eyin na se ru oro yi si a fait mo to ba je pe eyin ni nkan ti e ma se e ma wa gbagbe lati ma tele wa lo lori eto iriri nitori pe eto ni riri iriri leto oruko mi ni oye yin ka ogunjo bi ma tun ma ri yin ba e se o dabo.